Now, and with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, NAFDAC spends over $2.4 million on procurement of scanning machines in 5 years. Afe Babalala says highest spender will win presidency. Kwara government directs immediate disbursement of scholarships to students at law school. On the foreign scene, France supports Ukraine with light armored combat vehicles. In sport, West Ham United make contact with Murphy. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. We bring you details of the news after this break. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. Reappointed Director General of the National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, Professor Mojisola Adeyeye, yesterday said the agency has so far injected over $2.4 million on purchasing scanning machines. Addressing the press following her recent reappointment by President Muhammadu Buhari to steer the ship of the agency for another term of 5 years, Adeyeye said the machines were purchased to test the standard and quantity of drugs either produced locally or imported into Nigeria. She revealed that her new administration would construct a befitting national headquarters for the agency in the nation's federal capital territory. The NAFDAC Director General promised that her new administration would steer NAFDAC not only to attain the World Health Organization (WHO) maturity level 4, but also World Listed Authority (WLA) status latest by first quarter of 2024. Legal luminary Afe Babalola has raised fears that the coming presidential election will be won by the highest spender and not the best among the candidates. Babalola, at a media briefing in Ado-Ekiti, expressed worry that the 2023 general elections will be conducted under the 1999 Constitution against his advice, saying the poll will only reproduce those who have brought Nigeria to a sordid state. In his opinion, the recent endorsement of Peter Obi of the Labour Party by former President Olusegun Obasanjo does not factor in the role money bags will play in the election. Afe Babalola lamented on the huge and crippling debt owed by Nigeria, in addition to worsening security and economic challenges, insisting that only a new constitution with stringent conditions for political candidates will save Nigeria from a total collapse. The Kwara State government has challenged Akogun Iyola Oyedepo to a live public debate over his claim that the administration received the sums of 337 billion naira from June 2019 to December 2021, as widely reported across various social media platforms. The government, who said the claim is a baseless lie, stressed that it permits the SDP chieftain to choose any platform he wants it to be broadcasted, and the media is also invited to the debate.
The government continued that the debate will allow each party to give the Kwara public a blow-by-blow account of what was earned in the said period with corresponding evidence from the Federal Ministry of Finance. The government added that it will be presented by the Honorable Commissioner for Finance and Accountant General of the state. Kwara State government has directed the immediate payment of scholarship allowance to bona fide students of the state indigenous at the Nigerian Law School from across educational institutions in the country. The State Commissioner for Tertiary Education, Dr. Alabi Afiz Abolore, who made this known yesterday in his office in Ilorin, the state capital, said the government will be transparent about the exercise, adding that the money will be paid directly into the accounts of the beneficiaries. The commissioner said that the government relies on the list it received from the Nigerian Law School and promised to follow it to the letter in the disbursements exercise. The commissioner meanwhile felicitates with Miss Omotayo Dada, an indigene of Kwara State, for emerging the overall best graduating student at the Nigerian Law School, saying the state is proud of her hard-earned success at that level. The Olomo of Omuaran, Oba Abdulrahim Adeotu, has called on the sons and daughters of the community to join hands together for the benefit of uplifting the ancient town. Oba Adeotu made the call while making his remark during the 2022 Odun Omuaran celebration. The traditional ruler was of the opinion that the government alone cannot shoulder the responsibility of making life easy for the citizenry and called for a collaborative approach. The president of Omuaran Development Association, Oda, retired Major General Lasisi Olayemi Abidoye, charged the sons and daughters of the community to renew their love for the development of the town. The police command in Lagos State says one robber suspect was gunned down around the Oshodi area while his gang was exchanging gunfire with its operatives. The command's public relations officer, SP Benjamin Hunday, who confirmed the incident this morning, said the incident happened on December 24 at 3 a.m. on Akinpelu Oshodi Road. Benjamin Hunday added that efforts are on to arrest the fleeing suspects, and he appealed to members of the public and health workers to report to the police anyone found with bullet wounds. The Oyo State Police Command has confirmed the arrest of 5 policemen over the extortion of a student identified simply as Ibrahim along the RCC Old Ogbomoso Road, Oyo State. The State Police Public Relations Officer Adewale Oshifeso, who confirmed the development newsman, said investigation was ongoing. The student alleged that the policeman, after stopping the vehicle he boarded, told him to disembark from it and allowed other passengers to continue the journey. After disembarking, Ibrahim, in a post shared by an activist, Rinu Odwala, on Twitter, said the policeman took him to a bush where they extorted 90,000 naira from him. The news on the hour is reaching from Diamond 88.7 FM, and that's all we have on the local scene. We go on a break now. After that, we'll bring you foreign and sports news. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break. You're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories from the foreign scene, where French President Emmanuel Macron has said his government will send light AMX-10 RC amongst other armored combat vehicles to Ukraine following talks with his Ukrainian counterpart Volodymyr Zelensky. The French presidency confirmed this after both leaders spoke by telephone, though no other details were provided.
It is the first time that Western-designed tanks are supplied to the Ukrainian armed forces, and Ukraine President Zelensky, for his part, thanked Macron for the decision to transfer light tanks to Ukraine in a post on Twitter. In sport, West Ham United have held talks with representatives of Nigeria forward Terry Murphy. The Hammers are looking to sign the Lorient striker this month. Southampton, Crystal Palace and Aston Villa are also interested in Murphy, according to several reporters. 23-year-old Lorient Murphy has scored 10 goals in 17 league appearances for Lorient this season. With that, we've come to the end of the news on the hour, but before we go, here is the recap of the major highlights. NAFDAC has spent over $2.4 million on procurement of scanning machines in 5 years. Afeba Bolola says highest spender will win presidency. Kwara government directs immediate disbursement of scholarship to students at law school. On the foreign scene, France supports Ukraine with light armored combat vehicles. And in sport, West Ham United make contact with Murphy. Did you know that teeth start to form before you are even born, but don't come through until you are about 6 to 12 months old? Now you know. Diamond FM says the fingers are not equal. We are not created in the same way. Appreciate others for how they look. They do not have the privilege to look different. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 0627526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Diamond FM, radio made for you. Diamond FM. Diamond FM. Radio made for you. ó jálé jákò dé kọ̀rọ̀ kọ́ńdú wọ ẹsẹ̀ kòkó ẹyẹ méjì jásà ìkànnì Diamond 88.7 lẹ́ ń ké sí omi gbogbo òlù tìtìtì. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. àjọ tó ń bójútó oúnjẹ àti ìlò oògùn nílẹ̀ wa NAFDAC ná mílíọ̀nù $2.5 lórí rírà àwọn ẹ̀rọ aṣàyẹ̀wò oògùn láàrin ọdún 5. Afẹ́ Babalọ́lá wòye rẹ̀ pé ẹni tó lè náwó jùlọ ni yóò jáwé olúborí níbi ètò ìdìbò ààrẹ. Ìjọba ìpínlẹ̀ Kwara pàṣẹ pípín ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ ní kíákíá fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ìmọ̀ òfin. Ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Faransé fi àwọn ọkọ̀ ìjagun ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Ukraine. Ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham United kàn sí Murphy. Ẹ ṣeun fún bí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Tope Animasahun lóníròyìn yín. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @diamond887fm. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. ìyá bọ̀bọ̀ ẹ wá ẹ wò ẹ gbà. kínú.
àti pé kí ní fi ẹgbẹ̀rún kan náírà àti kí ọ̀dà rẹ̀ sì tẹ́ gbé wá ìṣe. Kẹ́ẹ̀kan mánéèjì ẹ̀ ni àmọ́ tó bá ti dọjọ́ ìdìbò olùdíje ẹgbẹ́ òṣèlú tiwa ni kẹ́ ẹ tẹ̀ka fún pìràpìrà. Ṣé ẹ wá rí tí ẹgbẹ́ òṣèlú tiwa bá fi lè wọlé késekése lè yí kàsàkàsà ń bọ̀. ṣé lóòótọ́. Págà má dán wò àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀. Wọ́n torí ẹgbẹ̀rún kan náírà tó ń ti ike ọ̀dà ìrẹsì kan ta ọjọ́ iwájú rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀ o. Bákan náà ẹ ṣọ́ra fún àwọn tó fẹ́ fi òrílẹ̀ kọ́bọ̀ lójú fẹnu ta múṣọ ẹ̀hànà fún yín lákòókò ìbò. Dípò bẹ́ẹ̀ dìbò fún èyíkéyìí olùdíje tí yóò ṣojú rẹ̀ bó ti tó àti bó ti yẹ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. Ìbò rẹ̀ ni agbára rẹ̀ mọ̀ tà. Má sì jẹ́ kẹ́nikẹ́ni ó purọ́ gbà lọ́wọ́ rẹ̀. Bó o bá ti tà ó ta ọjọ́ ọ̀la rẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni Ìlọrin planu níléeṣẹ́ tí pọ́ǹpì concept tún gbé kalẹ̀ báyìí o. fáǹfààní ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àtàwọn olókoòwò kéékèèké ilẹ̀ wa tó wà lóko olówó 70,000 naira lẹ́ẹ̀kọ̀ọ̀kan san fún ilẹ̀ plọ̀tì kan ẹ wá máa san 20,000 naira lóṣooṣù fún ogún oṣù 20 months àpapọ̀ rẹ̀ àwa jẹ́ 470,000 naira péré. ṣẹ́yìn náà rí pé rọrùn ló bá dé. ilẹ̀ wa tó wà lókè òyìn ní 480,000 naira. tẹ́ ẹ bá ti ń ra plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́wọ̀n máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá lọ́fẹ̀ẹ́. Land Bank tó wà ní Elémèrè. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 199,000 naira péré ni. àǹfààní yìí ti bẹ̀rẹ̀ báyìí. ó di February 28 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 08052888552. T-Pompey Concept, developer that cares. Ẹ káàbọ̀ padà ìwọ̀nyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Olùdarí àgbà àjọ tó wà fọ́rọ̀ oúnjẹ àti oògùn nílẹ̀ wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yàn sípò náà padà báyìí ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè ti sọ lánàá pé àjọ náà ti ná mílíọ̀nù $2.5 ó dín díẹ̀ lórí ríra àwọn ẹ̀rọ aṣàyẹ̀wò wọlé títí di àkókò yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn àtúnyàn sípò rẹ̀ tí ààrẹ Muhammadu Buhari ṣe láti tukọ̀ àjọ náà fún ọdún 5 mìíràn, Adéyẹyè ní àwọn ẹ̀rọ náà ló jẹ́ rírà fún ṣíṣàyẹ̀wò ìpegedé àti ìpojú owó àwọn oògùn yálà èyí tí wọ́n ṣe lábẹ́lé tàbí èyí tí wọ́n kó wọ ilẹ̀ Nàìjíríà. Ó fi hàn náà pé ìjọba titun yóò kọ́ olú iléeṣẹ́ àpapọ̀ tó dúró re kan fún àjọ náà lólùlù àpapọ̀ ilẹ̀ wa àti wípé ìjọba òun yóò gbé àjọ NAFDAC ọ̀hún wọ àjọ elétò ìlera àgbáyé àtàwọn àyè gíga mìíràn títí oṣù mẹ́ta àkọ́kọ́ nínú ọdún 2024. Ògbóǹtarìgì onímọ̀ òfin ní Afẹ́ Babalọ́lá ti fi ìbẹ̀rù hàn pé ó ṣeéṣe o kó jẹ́ ẹni tó lè náwó jù níbi ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà ni yóò gbégbá orókè tí kìí sì ṣe ẹni tó dára jù nínú àwọn olùdíje. Babalọ́lá níbi ètò àkójọ àwọn oníròyìn kan nílùú Adó Èkìtì fi àìdùnmọ́ kan hàn pé àwọn ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 yóò wáyé lábẹ́ àmúlò ìwé òfin ọdún 1999 tako ìmọ̀ràn rẹ̀ tó ṣe pẹ̀lú ìtọ́ka ṣíṣe pé àwọn tó sọ orílẹ̀-èdè Nàìjíríà sípò tó wà báyìí ní ètò ìdìbò náà yóò tún wulẹ̀ gbé jáde padà. Nínú èrò rẹ̀ ìbuwọ́lù Peter Obi tinú ẹgbẹ́ òṣèlú Labour èyí tí ààrẹ nígbà kan rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe láìpẹ́ yìí kò ní nǹkan ṣe lórí ipa tí àwọn àfọwọ́ràbò yóò kó nínú ètò ìdìbò ọ̀hún. Afẹ́ Babalọ́lá gbarata lórí ẹrù gbèsè ńlá tí orílẹ̀-èdè Nàìjíríà wà lábẹ́ rẹ̀ ní àfikún ètò ààbò tó ń wọ̀wọ́ sí i tó fi mọ́ àwọn ìpèníjà ọrọ̀ ajé tó sì ń tẹnumọ́ pé ìwé òfin ilẹ̀ wa tuntun nìkan pẹ̀lú àgbékalẹ̀ àwọn ìlànà tó múnádóko fún olùdíje ipò òṣèlú nìkan ṣoṣo ló lè yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ewu ìṣubú pátápátá. Ìjọba ìpínlẹ̀ Kwara ti pe akọgun Iyọlá Oyèdépò níjà láti pe ètò ìfọ̀rọ̀wérọ̀ ìta gbangba kan lórí àwọn ọ̀rọ̀ tó sọ síta pé ìjọba gba $303 bílíọ̀nù náírà láti oṣù kẹfà ọdún 2019 sí oṣù kejìlá ọdún 2021 gẹ́gẹ́ bó ṣe ń jẹ́ títàn káàkiri lórí àwọn ìkànnì ayélujára lóríṣiríṣi. Ìjọba tó ní irọ́ lásán bánsá ni ọ̀rọ̀ náà tẹnumọ́ pé òun fún àgbà nínú ẹgbẹ́ òṣèlú SDP náà láàyè láti mú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó bá wù ú fún ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ṣíṣe
tí àwọn oníròyìn náà yóò sì jẹ́ pípè síbẹ̀. Ìjọba ní irú ètò bẹ́ẹ̀ yóò fún igun kọ̀ọ̀kan láàyè láti ṣàlàyé iye tó wọlé láàrin àsìkò náà lẹ́kùnrẹ́rẹ́ fáráàlú pẹ̀lú ẹ̀rí tó bá a mú látọ̀dọ̀ àjọ ètò ìnáwó àpapọ̀ ilé wa. Ìjọba ìpínlẹ̀ Kwara fi kún pé kọmíṣánná ètò ìnáwó àti olùṣírò owó àgbà nípínlẹ̀ yìí ni yóò ṣojú ìjọba níbi ètò náà. Ìjọba ìpínlẹ̀ Kwara ti pàṣẹ sísan owó ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ ní kíákíá fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ yìí tó yẹ láti jẹ àǹfààní náà ní àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin jákèjádò ilẹ̀ Nàìjíríà. Kọmíṣánná ètò ẹ̀kọ́ gíga nípínlẹ̀ yìí Dókítà Labi Afeez Abolore tó sọ̀rọ̀ náà lọ́fíìsì rẹ̀ lánàá nílùú Ìlọrin fi yé ni pé ìjọba yóò ṣe ètò ọ̀hún láṣehàn síta gbangba ni àti pé tààràtà ni wọn yóò san owó náà sí àwọn àpò owó àwọn olùjàǹfààní ọ̀hún. Ó ní ìjọba gbáralé ìwé orúkọ tí wọ́n gbà láti ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin nílẹ̀ Nàìjíríà ó sì ṣèlérí láti mú un lò gẹ́gẹ́ bó ti yẹ fún pínpín owó náà. Bẹ́ẹ̀ náà ni kọmíṣánná ń bá arábìnrin Ọmọ́táyọ̀ Dàdáyọ̀ ẹni tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kwara tó jáwé olúborí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde tó fọmọ yọ jùlọ nílé ẹ̀kọ́ ìmọ̀ òfin ilẹ̀ Nàìjíríà lápapọ̀ pẹ̀lú ìtọ́ka ṣíṣe pé ohun àmúyangàn ni àṣeyọrí rẹ̀ lẹ́ka náà jẹ́ fún ìpínlẹ̀ yìí. Olómù ti ìlú Muaran Ọba Abdulrahim Adeoti ti ké sí àwọn ọmọ ìlú náà lọ́kùnrin lóbìnrin láti fọwọ́sowọ́pọ̀ fún àǹfààní àgbéga ìlú àtìgbàláìlá náà. Ọba Adeoti pe ìpè náà lásìkò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ àjọ̀dún ọdún ìlú Muaran tọdún 2022. Ọba àlàyé ọ̀hún wòye rẹ̀ pé ìjọba nìkan kò lè dá ẹrù mímú ayé rọrùn ní gbẹdẹmukẹ fáwọn aráàlú gbé, ó sì pè fún ìfọwọ́sowọ́pọ̀. Ààrẹ ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Òmùaran ajagunfẹ̀yìntì Lásìsì Ọláyẹmí Abẹ́dọ̀yè náà pé àwọn ọmọ ìlú náà ní takọtabo níjà láti tún ìfẹ́ ìdàgbàsókè ìlú wọn gbígbé dìde lọ́tùn. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti jẹ́ kó yé ni pé wọ́n fi ìbọn mú afurasí adigunjalè kan balẹ̀ lágbègbè Oṣòdì lásìkò tí ikọ̀ rẹ̀ ń gbéná ìbọn yíyìn kóra wọn lójú pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà arákùnrin Benjamin Odeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láàárọ̀ yìí sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́ 24 oṣù kejìlá ní nǹkan bíi aago 3 òru lópòpónà Akínpẹ̀lú sí Oṣòdì. Ó ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tako ìwà ìdigunjalè lẹ́ka àgọ́ ọlọ́pàá ti Akínpẹ̀lú pàdé ikọ̀ adigunjalè náà lásìkò tí wọ́n ṣiṣẹ́ ìdánidúró ṣàyẹ̀wò. Benjamin Odeyin fi kún pé àwọn ìgbìyànjú tó ń lọ lọ́wọ́ o láti rí àwọn afurasí tó na pápá búra mú ní ṣekún. Ó sì rọ àwọn aráàlú àti àwọn òṣìṣẹ́ ètò ìlera láti fi ẹnikẹ́ni tí wọ́n bá rí pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Bákan náà iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá àwọn òṣìṣẹ́ ọlọ́pàá 5 fún ẹ̀sùn lílọ akẹ́kọ̀ọ́ tí wọ́n pè ní Ibrahim lọ́wọ́ gbà lópòpónà RCC ọ̀nà Ògbómọ̀ṣọ́ àtijọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà Adéwálé Òsífẹ̀sọ tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn fi kún pé ìwádìí ń lọ lọ́wọ́ o lórí ọ̀rọ̀ náà. Akẹ́kọ̀ọ́ náà fẹ̀sùn kàn pé lẹ́yìn tí àwọn ọlọ́pàá náà dá ọkọ̀ tí òun wọ̀ dúró, wọ́n ní kí òun sọ̀kalẹ̀ kúrò nínú rẹ̀ kí àwọn èrò yòókù sì tẹ̀síwájú ìrìn àjò wọn rírìn. Lẹ́yìn tó sọ̀kalẹ̀ tán, Ibrahim ọ̀hún nínú àfiránṣẹ́ kan èyí tó gba orí ìkànnì Twitter kan látọwọ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan Rínú Odùalà sọ pé àwọn ọlọ́pàá mú òun wọ inú igbó kan lọ tí wọ́n sì lọ ẹgbẹ̀rún lọ́nà 50 náírà yẹ 90,000 náírà gbà lọ́wọ́ òun. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń lọ lọ́wọ́ láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí.
ìròyìn láti ilẹ̀ òkèèrè ààrẹ orílẹ̀-èdè Faransé Emmanuel Macron ti sọ di mímọ̀ pé ìjọba òun yóò kó àwọn ọkọ̀ ìjagun alágbára kan ránṣẹ́ sí orílẹ̀-èdè Ukraine lẹ́yìn àwọn àjọsọ ọ̀rọ̀ kan tó wáyé pẹ̀lú ẹlẹgbẹ́ rẹ̀ torílẹ̀-èdè Ukraine ọ̀hún ìyẹn Volodymyr Zelensky. Ààrẹ ilẹ̀ Faransé ọ̀hún fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lẹ́yìn tí àwọn méjèèjì sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ wọn mìíràn kò hàn síta. Ìgbà àkọ́kọ́ nìyí tí àwọn ọkọ̀ ìjagun kan tó jáde láti ilẹ̀ adúláwọ̀ yóò jẹ́ kíkó jáde fún ìlò àwọn ọmọ ogun ilẹ̀ Ukraine. Ààrẹ Zelensky ti ilẹ̀ Ukraine ní ìhà tirẹ̀ dúpẹ́ lọ́wọ́ Macron ọ̀hún fún ìpinnu náà nínú àtẹ̀ránṣẹ́ orí ìkànnì Twitter kan. Ìròyìn eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham United ti fi kùn lukùn pẹ̀lú àwọn aṣojú Terry Murphy tó jẹ́ ọmọ Nàìjíríà agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú ni. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún wọ́nà àti ra tamata sí ikọ̀ Lorient ọ̀hún lóṣù yìí. Bákan náà ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Southampton, Crystal Palace àti Aston Villa nífẹ̀ẹ́ sí ríra Murphy náà gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ti gbé jáde. Murphy ọmọ ọdún 23 ọ̀hún ti gba ayò 10 wọlé nínú ìfarahàn 17 tó ní nínú ìdíje léègì fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lorient ọ̀hún ní sáà yìí. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a ti mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá fún yín wípé àjọ tó ń bójútó oúnjẹ àti oògùn nílẹ̀ wa NAFDAC ná mílíọ̀nù $2.5 lórí ríra àwọn ẹ̀rọ aṣàyẹ̀wò oògùn láàrin ọdún 5. Bákan náà lẹ gbọ́ pé Afẹ́ Babalọ́lá wòye rẹ̀ pé ẹni tó lè náwó jùlọ ni yóò jáwé olúborí ètò ìdìbò ààrẹ tó ń bọ̀. Síbẹ̀ ẹgbẹ́ náà pé ìjọba ìpínlẹ̀ Kwara pàṣẹ pípé ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ ní kíákíá fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ìmọ̀ òfin. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè bákan náà láti mú wa fún yín pé orílẹ̀-èdè Faransé fi àwọn ọkọ̀ ìjagun ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Ukraine. Nínú ìròyìn eré ìdárayá tí a mú wa fún yín ẹ gbọ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham United kàn sí Murphy. Jẹ́ kí a tó máa lọ jẹ́ mọ̀ pé kó tó di pé abíọ́sáyé ni eyín ti bẹ̀rẹ̀ sí ní kórajọ ṣùgbọ́n tí kì í fojú hàn títí di ìgbà tí a bá pé ọmọ oṣù 6 sí 12. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé. Àwọn ìka ọwọ́ wa kò dọ́gba bẹ́ẹ̀ ni a kò ṣẹ̀dá wa bákan náà. Nítorí náà máa mọ rírì ìṣẹ̀dá àwọn ẹlòmíràn níbi wọ́n ti rí. Wọn kò lórí ọ̀fẹ́ láti mú ìyàtọ̀ bá ara wọn. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Mahmood Lawal ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa nìkan nẹ́yìn tó ta wọn yọ. láti inú yàrá ìròyìn Diamond. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. kápolówó ọjà káyé bù bá jẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́.